Family Segun Ogungbe bá ń gbé gbogbo ẹ̀gbà á máa dùn fún á máa dùn fún Ọlọ́run á máa pèsè owó tó máa fi ṣọkọ àwọn méjèèjì fún o láṣẹ Ìdùmarè ọjọ́ ìní dùn o ó dùn o ẹ jẹ́ ká ya aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o lágbára Ọlọ́run inú wa dùn ayọ̀ wa kún ẹ ṣé o thank you. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.